ṣe mí bí kí n má kí ọ bí ọlọ́gbọ́n ẹ̀rọ. Àjíyá Ọlábísí, àlọ́ ń ṣe mí bí kí n má kí ọ bí oníwọ̀fà ọgbọ̀n. Ìyáàfin Àmínátù, ṣebí wọ́n ló ń ṣọjọ́ ìbí òní. Ẹ kú ọdún òní yìí o, Àjíyá Ọlábísí. Ayọ̀lẹ́ ó máa ṣe lọ́la Èdùmàrè. Ẹ kú ẹyẹ òní yìí o, Ìyáàfin Àmínátù. Ẹ kú àṣeyẹ òní. Ẹ wá ní báwọn kú ní rèwerèwe. Ìyá Fàrídà ìrẹ́mọ̀ kẹ́ẹ̀sì o. Ìyá Ìbàdàn Odùwọlé ìrẹ́mọ̀ kẹ́ẹ̀sì o. Ó mà ní ríwu gbẹ̀sánú bí kò ṣe bí ọmọ. Ìyàwó rẹ̀ mà ló fi iṣẹ́ rán mi. Ìyàwó rẹ̀, Ìyáàfin Kàfílát owó Kòròdú, ló ń sọ wípé àṣeyí ìṣàmọ́dún. Àjíyá Ọlábísí o, ọmọ Aláàjì Nurudeen owó Kòròdú, àti màmá wa Alájà Kuburat owó Kòròdú. Ìwọ lẹ̀gbọ́n Ìyáàfin Afusat Abímbọ́lá, àbúrò bàbá wa Sulaiman owó Kòròdú, àbúrò Magistrate Ọmọbọ́lá Sàláwù. Ìwọ gangan níyàwó agbẹjọ́rò akọni níwájú adájọ́, bàbá wa Àjíbọ́lá Odùwọlé. A ní gbogbo wa kí ọ kú ọjọ́ ìbí òní. Ọlọ́dún lọ́mọdún ẹ̀ lọ́dún o. Oyin mọ̀ tiẹ̀ nínú afárá. Èkùkùté mọ̀ tiẹ̀ látò. Ọ̀ká mọ̀ tiẹ̀ lọ́pọ̀ ó jàre. Ẹni rántí ọjọ́ ìbí rẹ̀ ọpẹ́ ní dá. Ìkòròdú ṣánilé bàbá rẹ̀. Èmi ò mà mọ bí orí gbé yọrí o. Ǹbárẹ̀ yan tèmi, àyà Àjíbọ́lá. Èmi ò mà mọ bí orí gbé yọrí o. Ǹbárẹ̀ yan tèmi, ibì kan náà láti gbé yọrí o. Kádàrá ò papọ̀ ní ibì kan náà láti gbé yọrí o. Ìpín ò papọ̀ ní. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ oríire àpérè. Mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó jẹ́ kí ó rí gbé ọ. Ayé ti lówó ó bá wọn lówó. Ayé lọ́kọ ó ti bá wọn lọ́kọ. Ayé bímọ ó ti bá wọn bímọ. Ó ṣòwò ó sì jèrè. Òbó òde pàdé. Ọmọ bá ọ̀nà, ọmọ bá ọmú. Àlékún ohun gbogbo láṣẹ Èdùmàrè. Aya Odùwọlé o. Ìjẹ̀bú Òde nílé àwọn ọkọ rẹ̀. Ìwọ gangan láya wọn nílùú Ìjẹ̀bú. Ìjẹ̀bú ọmọ aláré, ọmọ Awújalẹ̀, ọmọ arọ̀jòjòyè, ọmọ alágẹ̀mọ ogun wọ̀yọ̀wọ̀, ọmọ aládìyẹ ògógó mọ̀gà, ọmọ balógun ọ̀mìlìlì, ara òrókun, ara òrẹ́dìyẹ, ìkọ́kọrẹ́ gàárì àti èbìrìpò ló ń jẹ wọn nílùú Ìjẹ̀bú. Ṣebí ìlú Ìjẹ̀bú ládé orí rẹ̀ ti ṣẹ̀ wá. Ayé ò mà ní sí adé orí rẹ̀ dànù. Ó mà ti ní ibùjókòó ayọ̀ ní tirẹ̀. Ayé ò ní sí ibùjókòó rẹ̀ dànù. Ire Olúwa ò ní bọ́ ọ sọnù lọ́wọ́ rẹ̀. Ayọ̀ rẹ̀ ò mà ní bọ́ ọ sọnù lọ́wọ́ rẹ̀. Ọlá rẹ̀ kò ní bọ́ ọ sọnù lọ́wọ́ rẹ̀. Bàbá wa Odùwọlé ò mà ní bọ́ ọ sọnù lọ́wọ́ rẹ̀. Ṣebí ìlú Ìkòròdú lẹ̀ ti ṣẹ̀ wá. Ìyáàfin Àmínátù, Ìkòròdú gangan nílé bàbá rẹ̀. Ọmọọba Ẹlẹ́pẹ̀ Oríṣì, ọmọ Ládéjọbí, ọmọ Yewa Aláolú, ọmọ rí ìgbésí ìjòyè, ọmọ Yewa ńlá, ọmọ Yewa kékeré, ọmọ nílùú àjòjì kì í wọ̀ ọ́. Àjòjì tó bá wọ̀ ọ́ wọn fi pa ẹbọra ni. Ọmọ ògà pámúṣeré, ọmọ ògẹsẹ̀ múyẹ̀wò. Ìkòròdú oríwù, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni orobìnrin rí. Bí ogún bí ọgbọ̀n àyàwó bẹ́ẹ̀ nílé. Ọmọ akẹ́nigbó kí ẹrù bá ara ọ̀nà. Ọmọ ìmàlẹ̀ afàlẹ̀jà, ọmọ líwélì ìkòrò, ọmọ màgbó ìgboro. Ìkòròdú ọ̀gá o, ìlú tí kò lálárù. Gbogbo Ìkòròdú lọ̀gá o. Owó ló fi ń jàgbà lọ́wọ́ ara wọn. Ọlá ló fi ń jàgbà lọ́wọ́ ara wọn. Gbogbo ọmọ Ìkòròdú ló gbé nǹkan rẹ̀ ṣe. Ìyáàfin Odùwọlé Ọlábísí, mo kí ọmọ tuntun wọ́kì. Mo ní àṣeyí ìṣàmọ́dún. Ìwòyí àmọ́dún o, a ó tún wá bá ọ yọ̀.
ogójì ọdún ò mà kí n ṣe kèrémí nínú ayé ẹ̀dá. Ó ti pé ogójì ọdún lónìí o, ò wá níyọ̀ sọnù. Ọmọ ò ní kú mọ́ ọ lórí, ọkọ ò ní kú mọ́ ọ lórí. Wàá pẹ́ bí olùpẹ́pẹ́ ti rí pé wàá pẹ́ ju àwọn òbí rẹ lọ. Látòní lọ, wàá rí dájé ṣe ìgbéga lẹ́nu iṣẹ́. Ọkọ ọba àdá ọba ò máa ní ṣá ọ lẹ́sẹ̀. Kókókó lára ó tẹ́lẹ̀ o, ẹ ò máa ní ṣá rẹ̀. Ẹ ò ní ṣọdún ìbànújẹ́ títí ayérayé. Ẹ kú ọjọ́ ìbí òní. Ìyá Áfíríkà Fílátù owó Ìkòròdú. Olórí láàfin bàbá wa Sùláìmọ́n owó Ìkòròdú. Àwọn gangan ló gbé iṣẹ́ rán mi. Wọ́n ní kí n kí yín. Wọ́n ní pé kí n kí yín. Wọ́n ní ọdún àyàbò. Ẹ kú ọjọ́ ìbí òní. Ìjà tó bá wá ń bèrè wípé o, ta ló wá ń kọrin ewì sétí yín? Èmi àyànfẹ́ akéwì ló ń kọrin ewì làákàyè. Ẹ jẹ́ kí olórí yìí o ẹ jẹ́ kí olórí yìí o olórí láàfin Odùwọlé. Ẹ jẹ́ kí olórí yìí ẹ wá yá Odùwọlé o ẹ wá yá Odùwọlé o olórí láàfin Odùwọlé. Ẹ wá yá Odùwọlé ẹ wá yá